Hallelujah. God bless you. A kú ojúmọ́ ire. Oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ yóò máa bá wa gbé. Àánú àti ìtìlẹ́yìn rẹ̀ yóò dìde ìrànlọ́wọ́. Ọwọ́ agbára rẹ̀ yóò sì kàn wá fún rere. Àti wa àtèmi a ó rí ìyanu rẹ̀. A ó rọ oore ọ̀fẹ́ gbà. Yóò sì ṣe ohun tó tóbi láyé wa. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Jésù ní ìṣẹ́jú kékeré fara rẹ̀ hàn láàrin wa. Jésù ní wákàtí ìjárọ̀ agbára rẹ̀ láàrin wa. Ọlọ́run fọ̀hún agbára. Ṣiṣẹ́ ìyanu ní ńlá nínú ìṣẹ́jú kékeré. Ṣiṣẹ́ ìyanu ní ńlá. Ìyanu tó ṣòro gbàgbọ́ láyé gbogbo ọkàn àtọ́jú tí ó wo iṣẹ́ yìí. Ṣiṣẹ́ ìyanu ní ńlá kó o fi títóbi agbára rẹ̀ hàn. Ọlọ́run a ó sì yìn ọ́. Ògo ni forúkọ ńlá rẹ̀. Jésù Olúwa wa. Àmín. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, mo wà nínú Bíbélì. Nínú ìwé Àìsáyà orí ìkẹrìnléníàádọ́ta. Orí ìkẹrìnléníàádọ́ta. That is Isaiah 56. Ẹsẹ̀ ìkẹẹ̀dógún. That's verse 15. Ó ní kíkójọ, wọn ó kó ara wọn jọ, ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ mi. Ó láwọn tó bá dìtẹ̀ sí ọ, ó ní wọn ó ṣubú. Gbọ́ ọ̀rọ̀ yẹn o. Ó láwọn tó bá dìtẹ̀ sí ọ, ó ní wọn ó ṣubú. Nítorí pé àrídájú wà wípé wọn ó dìtẹ̀. Nítorí pé àrídájú wà wípé wọn ó kó ara wọn jọ. Nítorí pé àrídájú wà wípé wọn ó gbé ogun. Torí bẹ́ẹ̀ ló ṣe sọ nínú ìwé onísáàmù wípé ó ṣẹ́ ọrún àwọn ọba, ó ké ọ̀kọ̀ sí méjì, ó sì fi kẹ̀kẹ́ ogun jóná. Bẹ́ẹ̀ ni, nítorí pé wọ́n nawọ́ agbára, wọ́n nawọ́ ibi wọn, nítorí pé wọ́n nawọ́ ìkà wọn. Torí bẹ́ẹ̀ ló ṣe sọ wípé àwọn arobimúbiṣẹ́ àtàwọn aláròṣe ohun búburú wọ́n wà. Nítòótọ́ wọ́n wà, àrídájú sì wà. Irú àwọn bẹ́ẹ̀, àwọn ni wọ́n máa ń ṣe àkọkún kádàrá nínú ayé ènìyàn. Wọ́n ní agbára láti kọ́kún, wọ́n ní agbára láti mú ibi wọlé. Wọ́n ní agbára láti dọwọ́ bo rere tí Ọlọ́run kọ síbẹ̀ kí wọ́n sì kọ ibi tí wọ́n lé. Wọ́n ní agbára láti yọ rere yẹn sẹ́yìn láti fi pamọ́ kí wọ́n sì kọ ibi tí wọ́n. That is why Àìsáyà fi sọ wípé èmi ni Ọlọ́run tó dá alágbẹ̀dẹ àti iná ẹ̀yìn tó ń fẹ́. Ó lémi ni mo dá apanirun láti panirun. 54 náà ló sọ bẹ́ẹ̀. Mo sọ lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́. Àtèmi àtiwọ́. Bí Ọlọ́run ti ń bẹ láàyè, gbogbo apanirun tí Ọlọ́run dá lórúkọ Jésù, nítorí rẹ, nítorí mi, nítorí ìdílé rẹ, nítorí ìdílé mi, nítorí ayé wa, Ọlọ́run gba agbára lọ́wọ́ wọn. Apanirun tó ń jà ọ́ lógun lọ́wọ́lọ́wọ́ tó ti fojú sí dandan pé àtúnkùn ó gbẹ̀mí rẹ̀, Ọlọ́run kó gba agbára lọ́wọ́ wọn lórúkọ Jésù. Ní ọjọ́ kan mo bá arábìnrin kan pàdé, àgbàlagbà obìnrin ni, alájà ni, ó ti lọ sí Mẹ́kà. A jọ pàdé lórí òkè níbi tó ti lọ gbàdúrà, èmi náà lọ gbàdúrà. Ṣùgbọ́n mo kíyèsí arábìnrin yẹn, ìyá àgbàlagbà yẹn, nínú àgọ́ ara rẹ̀ ni ọ̀kẹ́rẹ́ tí máa ń ké. Tọ́kẹ́rẹ́ yẹn bá ti ké bí ọ̀kẹ́rẹ́ tán, a tún wá sọ̀rọ̀ bí ènìyàn. A ní mo fẹ́ pa ọ́ ni. A dárúkọ arábìnrin yẹn. A ní mo fẹ́ pa ọ́ ni. Arábìnrin náà máa bẹ̀ ẹ́ wípé má pa mí, kí ni mo ṣe fún ọ? Arábìnrin yẹn á máa bẹ̀ ẹ́. Ṣùgbọ́n nígbà tí iná tó iná, tí agbára Ọlọ́run rìn kọjá nínú àgọ́ ara rẹ̀, gbogbo ohun tí ń gbọ́ àti agbára tí ń fọ̀ nínú àgọ́ ara rẹ̀, gbogbo wọn gbẹ dànù. Arábìnrin yẹn sì padà wà láàyè. Ẹni tí ń lérí pé òun fẹ́ pa ò rí pamọ́. Arobimúbiṣẹ́ yóò rí iṣẹ́ rẹ̀ ṣe. Ó dá lórí ayé tiẹ̀ náà pàápàá. Arobimúbiṣẹ́ ò ní ríṣẹ́ yẹn ṣe lórúkọ Jésù. Aláròṣe ohun búburú yẹn ò ní ríṣẹ́ yẹn ṣe lórúkọ Jésù. Ò ní kú láàbọ̀ ọjọ́ lórúkọ Jésù. Ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ lórúkọ Jésù. Ẹni tó gbógun dìde sí ọ, tó dìtẹ̀ sí ọ, lórúkọ Jésù wọn ó ṣubú lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, wọn ó ṣubú. Psalm 16 sọ wípé ó ní wọ́n dàbí aṣọ tó ti gbó tí kòkòrò ti jẹ. Wọn ò ní ipa kankan nínú ayé mọ́. Bẹ́ẹ̀ ni wọn ò ní agbára kankan nínú ayé mọ́. Mo sọ nítorí wà láyé Kírísítẹ́nì àmì òróró. Gbogbo àkọkún kádàrá tí ayé ti kọ tó ń dààmú rẹ lọ́wọ́lọ́wọ́, ẹ̀jẹ̀ Jésù ó pa gbogbo rẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo rẹ̀ rẹ́. Ọlọ́run ò dá ọ fún ìdààmú, ṣùgbọ́n ayé kọ kún kádàrá rẹ. Ọlọ́run ò dá ọ fún ìpọ́njú, ṣùgbọ́n àwọn ènìyàn kọ sínú kádàrá rẹ. Ọlọ́run ò dá ọ fún wàhálà. Kò dá ọ kó sìnkú ọmọ, kò dá ọ kó sìnkú ọkọ tàbí kó sìnkú ayaléwe, ṣùgbọ́n ayé kọ kún kádàrá rẹ. Kò dá ọ kó ta property ẹ̀ kó fi wà ìsàn, ṣùgbọ́n ayé kọ kún kádàrá rẹ. Mo sọ lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́. Gbogbo àkọkún kádàrá tó ń jà ọ́ lógun lọ́wọ́lọ́wọ́, ẹni tó lẹ̀mí rẹ, tó ní ayé rẹ, tó mọ ìbẹ̀rẹ̀ rẹ, tó sì tún mọ òpin rẹ nígbà tí yóò dé, tó mọ ọjọ́, ìṣẹ́jú àti wákàtí tó pin rẹ yóò dé, ó yọ àkọkún ikú nínú ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù lágbára gan. Ẹ̀jẹ̀ Jésù lágbára gan. Ó kún fún agbára, ó kún fún oore ọ̀fẹ́, ó kún fún àdìtú, ó kún fún májẹ̀mú. Kò ṣeé tú tán. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ àìlábàwọ́n ni, kò ṣeé ṣàlàyé tán.
lórúkọ Jésù ni mo sọ. Gbogbo àkọkùn kádàrá tó ń jà ọ́ lógun, ẹ̀jẹ̀ Jésù pa gbogbo rẹ̀ rẹ́ pátápátá pátápátá lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo rẹ̀ rẹ́ pátápátá lórúkọ Jésù. Àkọkùn kádàrá yìí ò rí kà mọ́ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. ò rí kà mọ́. Ó ti ń ṣe ọ́, ayé ò lè rí. Ọtí dé hospital gan, wọn ò lè sọ pé ibi báyìí ló wà. Láàbù ò gbé jáde pé irú àìsàn báyìí ló ń ṣe ọ́. Wọ́n ṣe test, wọn ò rí. Ìwọ nìkan ló lè ṣàlàyé bí tí ń ṣe ọ́, torí ìwọ ló inú ara rẹ ni feelings yẹn wà. Ṣùgbọ́n omi tún máa wá ń dé gbèdéke gan tí wọ́n gan ò ní lè ṣàlàyé rẹ̀ tán. Ó sọ díẹ̀, ó bù sẹ́kún ní tó bá yẹ pé mọ̀ bó ti ń ṣe mí ni. Báwo ló ti ń ṣe ọ́? Ọlọ́run mọ̀ gbogbo bó ti lè wù kó máa ṣe ọ́. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, lórúkọ Jésù ó pa iná ogun yẹn. Ntáyé gbé pamọ́ sí ọ lára tí wọ́n tún bomi rin kó lè máa dàgbà. Ẹ̀jẹ̀ Jésù, lórúkọ Jésù, mo fún ọ ní ẹ̀jẹ̀ Jésù, mo ní ìṣẹ́jú yìí. Lórúkọ Jésù, ó ti nǹkan náà jáde. Lórúkọ Jésù, ó ti nǹkan náà jáde. Ẹ̀jẹ̀ Jésù, ó tì í jáde. Èyí tán kọ ẹ̀jẹ̀ Jésù parẹ́, èyí tán gbé síbẹ̀ ẹ̀jẹ̀ Jésù parun. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀ ó ra ìyè fún ọ. Lórúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ yẹn ò ní gbẹ̀mí rẹ̀. Àìsàn tí ń ṣe ọ́ yẹn ò ní gbẹ̀mí rẹ̀. Ogun tó ń là kọjá yẹn ò ní gbẹ̀mí rẹ̀. Àdójúkọ yẹn lórúkọ Jésù kò ní gbẹ̀mí rẹ̀. Ènìyàn tó ń fọwọ́ sọ̀yà yẹn lórúkọ Jésù kò ní borí rẹ̀. Ẹni tó ń sọ tinú rẹ̀ jáde, Bíbélì ni ó sì ń sọ ohun ńlá ní ńlá. Ẹni tó ń sọ ohun ńlá ní ńlá ní ibi nítorí rẹ̀, lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ̀ yóò di asán. Atẹ́gùn lásán ni ó gbé lọ, kò ní nípa lórí rẹ̀. Kò ní nípa lórí rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ lórúkọ Jésù kò ní nípa lórí rẹ̀. Àìsàn tí ń ṣe ọ́ yẹn gan, lórúkọ Jésù ẹ̀mí mímọ́ tì jáde. Ẹ̀jẹ̀ Jésù wò ọ́ sàn. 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 Tí Ọlọ́run sọ fún mi nínú ìran tó mú mi rìnrìn àjò rẹ̀ ni wípé agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù ò láfiwé, kò sì ṣe é ṣàlàyé. A lè sọ díẹ̀ ńbẹ̀ níbi tó yé wa mọ́ ni. Ó lágbára púpọ̀, ó jinlẹ̀ púpọ̀. Kò sí ẹni tó lè ṣe àkàwé rẹ̀ tàbí àlàyé rẹ̀ tán. Kò sí tí ẹ̀jẹ̀ yẹn ò lè ṣe. Kò sí ogun tí ò lè ṣẹ́. Ìwọ sá gbà á gbọ́, kìkìdá kó gbà á gbọ́. Ìyanu yóò sì máa ṣẹlẹ̀ láyé rẹ. Ó ń wo aláìsàn sàn, ó ń sọ òkú dálààyè, ó mú aláìlera lára dá, ó mú arọ rìn, ó mú afọ́jú ríran, ó mú adití gbọ́ràn, ó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ oore ọ̀fẹ́ yìí ni. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì ni mo sọ. Gbogbo àkọkùn kádàrá tó ń fọhùn bí ogun nínú ayé rẹ, tó jẹ́ kó ọmọ ní ìrírí ntọ́ retí, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ó di òmìnira. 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 Iyejú àwọn tán kóra wọn jọ dìtẹ̀ mọ́ ọ, lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, Ọlọ́run tú wọn ká. Lórúkọ Jésù, Ọlọ́run fọ́n wọn ká. Lórúkọ Jésù, á fọ́n wọn dànù. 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 Ìpín àtàyànmọ́ ọmọ rẹ tó ń dààmú rẹ yìí, tó ń pọ́n ọ lójú, tó ń pa ọ lẹ́kùn yìí, lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, agbára ìràpadà nínú ẹ̀jẹ̀ Jésù ó ra ọmọdé náà padà. Ọkùnrin ni àbóbìnrin, agbára ìràpadà nínú ẹ̀jẹ̀ Jésù ó yá ó rà padà fún ọ. Ìdílé rẹ tí ń kú lọ, agbára ìràpadà nínú ẹ̀jẹ̀ Jésù ó ra ìdílé yẹn padà. Ìgbéyàwó rẹ tí ń kú lọ, agbára nínú ẹ̀jẹ̀ Jésù ó ra ìgbéyàwó yẹn padà. Lórúkọ Olúwa Ọlọ́run, iṣẹ́ rẹ ní ń kú lọ, agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù ó ra iṣẹ́ yẹn padà. Ìwàláàyè Ọlọ́run ó wà fún ọ láyé. Ìwàláàyè Ọlọ́run ó lànà fún ọ láyé. Ìwàláàyè Ọlọ́run ó ya ayé rẹ lẹ́nu. Ìwàláàyè Ọlọ́run ó ṣe ayé rẹ lógo. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun lọ́rọ̀ agbára rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò ṣe rí. Gbogbo àkọkùn kádàrá tó ń yọ ayé rẹ lẹ́nu, mo tún sọ ọ́ lẹ́ẹ̀kan sí, lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, Ọlọ́run gbé mẹ́. Ẹni tó kọ, Ọlọ́run borí ẹ̀. Ohun tó kọ, Ọlọ́run borí ẹ̀. Èyí tó ń fa tí a ti kọ tó ti kà tí ń farahàn nínú ayé rẹ, Ọlọ́run borí ẹ̀. Iṣẹ́ ìdáwọ́ dúró, kò tẹ̀síwájú mọ́. Iṣẹ́ òkùnkùn láyé rẹ dáwọ́ dúró, kò tẹ̀síwájú mọ́. Iṣẹ́ ọ̀tá láyé rẹ ó dáwọ́ dúró, kò tẹ̀síwájú mọ́. Ẹni tó lẹ̀mí rẹ ó gbè ọ́ níjà. Májẹ̀mú Jésù ó gbè ọ́ níjà. Ìwàláàyè rẹ ra ìyè fún ọ. Ọkàn rẹ yóò sì balẹ̀. Orí rẹ àtọmọ àtaya àtọkọ ò ní gbàbọ̀dẹ̀. Ilé rẹ yóò dùn. A ó jọ yin Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀ o. Ọlọ́run gbọ́ àdúrà. Ní orúkọ Jésù Kristi la gba àdúrà. Àmín.